abínisáyé tí a fi ń dorúkọ mọ́ ọmọ aráyé. Ẹni ọdún báláyé ń kọrin ọpẹ́ f'Olúwa gẹ́gẹ́ bí ọmọ tó mú oore. Àgbà ìyanu oore l'Olúbùkọ́lá ń dúpẹ́ fún. Fọba tó sàtọ̀dẹ̀ jẹ́ nínú aláboyún. Ewu rọbí náà fi ń káláboyún pé ewu ọmọ. Ọ̀rọ̀ rẹ̀ gba jó bó ṣe tó ní jó. Ọ̀rọ̀ rẹ̀ gba kó yọ̀ lóní yùgbàyùgbà. Madam Esther ni mò ń kí kó àyórí kádùn. Ọmọ Mr. Bello ní sọjọ́ ìbí. Aya Adémọ́lá máa gbọ́ mi ní gbèjègbèjọ. Mrs. Grace Àjàgbé ló ní kí yín kú ọjọ́ ìbí. Wọ́n lálákọ̀wé rere ló lé lọ́jọ́ orí. Wọ́n lẹ́yìn ṣe gudugudu méjì lẹ́nu iṣẹ́ ìjọba. Wọ́n lẹ́yìn láṣọ orí fúnni má wò bẹ̀. Nílé nílé là sọ̀rọ̀ àwọn ẹni rẹ̀. Orí ló ṣe tí yín bẹ́ẹ̀ kì í ṣèyàn. Mrs. Olúbùkọ́lá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Onígbàgbọ́ lọmọ Mr. Bello ìṣẹ́fẹ̀yìntì láya Adémọ́lá. Alákọ̀wé tó lókìkí ni mò ń wárí fún. Ayẹyẹ lọ́ọ̀dì ọkọ ni mò ń kí. Abiyamọ ni mò ń kọrin ewì kí. Ọ̀mọ̀wé tó dáńtọ́ máa yọ̀ lóní mùkúlùmùkẹ́. Iṣẹ́ eré tí ń fọhùn ìsinmi ayọ̀ ló kù. Ìjẹ̀bú ni ilé jẹ́ kí ọdílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ni Ìjẹ̀bú ọmọ alárè, ọmọ Àwùjalẹ̀ aláìjẹ̀ Ògbómọjà, ọmọ adìẹ balókùn, aró òrokùn, aró ọ̀rádìẹ. Ọmọ òun ṣe ni òyòyò ń yọ̀, òyòyò máa yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ onígbò máa dé, ọmọ onígbò máa wọ̀, ọmọ onígbò àjòjì máa gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ kóró yóò tẹ́bọ̀rá ńlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀bú Ìṣíwọ̀, ọmọ Pẹ̀tù Adó, ọmọ Àìràmàsà, ẹni tí ó mà ìrà kó wá fọwọ́ ra náà wò. Ọmọ ológbò ńlá tó fi bẹ́rù bímọ, tó fi bíjòyè kàǹkà láàfin ọba. Ọmọ mọ̀wé ìjòkòdò, ọmọ aṣẹ́wọ́lá gbẹ̀ǹdẹ́kẹ́ ní ilé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè níwà, ọmọ olówó ṣẹ̀ǹbáyé, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú igbó Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ìṣíwọ̀ Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú òde Ìjẹ̀bú ni, ẹni mọ̀mọ́ Ìjẹ̀bú ẹni yìí ló mọ̀. Mrs. Àjàgbé wúre kí ẹ gbó bí olúgbogbo ti gbó, kí ẹ gbó bí olúgbogbo ti gbó, kí ẹ gbó bí àgbà kan tó gbó títí fọmọ owó ṣagbára, ọmọ owó yọyọ odò kínní. Bí kí irọ́ túbọ̀ máa rọ̀gbà yín ká, orí tó tó sílẹ̀ ilé fi ń kórè mọ́ra. Wọ́n lẹ́ ti ṣe dọdún ìkí ẹ̀jẹ̀ tàmọ́dún, ọdọọdún ní sápún rúwé, ọdọọdún lè rù wá ń wà. Wọ́n lẹ́mọ̀ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti bẹ́ṣu àtẹlẹsẹ̀ àyẹ̀nà. Kí ẹ ṣọdúnmọ́dún rọ́mọ ọmọ, ọdún ọlámọ́lá, ọdún èrè gbogbo, ọdún àìkú tí ṣe baálé ọ̀rọ̀.